Amoye ma ni fe mi tori mi o ko won odun siri mi ko won penis ri iyan dan pe primark ni London e ba mo mi dada won ma won pe bi kan ni tk mas ni blaster ibe ni ma ka amoye lo every 2 weeks ma lo bo won jade a ma jo je a ma jo se faji I made them happy. I saw father love to them. So they me alone look on say true wa. Ni ojo kan won ma denu le pe we have the best daddy in the world. Tori pe niyan to kere ni mo bata fun ni tike mas lodun nu. Laye Nokia, mo si ji Nokia for mi yen lo niyan. Ngba ma saju paka, ohun to wa legbe wa ti ji lo. Omo yen spell kin bu hun binu. Pẹ̀lú ẹ̀ náà mi ìbínú mo ní Islaf keep your eyes when I was doing the lesson of the show for you. Pẹ̀lú ẹ̀ I made those children happy. Àwọn òbí tó bí mi sáyé kọ́lọ́mbà àwọn ọmọ kẹ́ yá mi wọ́n tọ́jú mi làkọ́ bí ìtọ́jú yẹn gan pọ̀. Mo ti ń gun Mercedes Benz at my younger age. Tu mọ́tò bàbá mi ni mo Ọlọ́run kẹ́ mi gan-an. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run òbí tó bí mi. Thank you for showing me love. It also me love me. We go in love, kere. Tori pe mo ni mi o ko mi o jaro so mo lo fa gbo wahala yi. Ko si gokan mi. Ti ba n jaro so lo ti mo ni ki ma gbegbe ara mi, ki o ka ku ma gbegbe ara e ko ni si wahala. Sugbon won ba ni ke teyan loju mo. En to jinji ko to en to lo soju ogun lo mo toju e ri nbe. Àmọ iye jọ́sẹ̀ tí ń bú mi dání ògùn mi tán lórí Facebook yìí. Dání ò sí pé fáwọn àbá ẹ̀ lórí Facebook yìí. Dání ò sí pé fún iye ìtàn lórí Facebook yìí. Ṣé mi jọ ẹni èpè? Àmọ́ ẹ̀ speaker on Facebook. Àmọ́ ẹ̀ blogger. Ẹwọ́dún náà ti ń bú mi. Ẹwọ́dún náà ti ń fara wọ́n sẹ̀sìn láì ṣe mi. Dákẹ́ má sọ̀rọ̀ ni àwọn abọ́run fi dẹ̀wù mọ́ ọ lọ́wọ́. Wọ́n fi mí tajà ni àwọn ọmọ ẹ̀ náà fi ń bọ́. Ṣé wọ́n lè mi ò tọ́jú àwọn ọmọ àbá ni mi ò sọ́pọ̀tà àwọn ọmọ ni? Gbogbo ọdún tá a fi lọ sí kóòtù àwọn ọmọ yìí mi ò rí wọn rí torí pónkálùkù mọ plé tó ń plé. Kò jẹ́ gbogbo kinní ìkúhàn sáwọn ọmọ fún ọlọ́pàá nígbà tó sú wọn náà sọ pé kí n sá kọ́ta mi máa lọ sẹ̀wọ̀n. Orúkọ wọn rí ìgbésẹ̀ tó ń gbé tó máa rí pẹ́rẹ́ ẹ̀dì wá rí pé rọ ni. Ẹni tó pè mí drug dealer tó pè mí foster táwọn ọlọ́pàá dénú ilé mi tí wọ́n rí nǹkan kan. Ṣé mi máa fojú rewu kí n súnmọ́ obìnrin yẹn mi ò lè súnmọ́? Tá a bá jà ká máa dìkú síra wa. Ọdún tí mo wá l'accident tó wà fatal ní 2012. Accident mo rò pé máa mú ọ̀tá mi lọ ni mi ò lè rìn. I was hit on the road by a van bus tó kẹ́rù dání sórí. Ibi tí mo land sí ni mo ti mọ̀ pé ayé ń bẹ ọ̀hún wà. Wọ́n àánú ambulance yẹn ló jí mi ká tó dé hospital. Mo ti pass away. Bí mo ṣe ga tó